inú omi. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Yorùbá Dùn. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ padà sórí ètò Yorùbá Dùn lédè ẹwà wa, òun ni èdè wa. Yorùbá dùn lọ́rọ̀, ẹ jẹ́ ká máa sọ. Ohun tí a ó máa gbé yẹ̀wò lórí ètò ní òwúrọ̀ yìí, ó ní orúkọ àwọn ẹranko inú omi ní èdè Yorùbá. Gbogbo wa la mọ orúkọ wọn ní èdè Gẹ̀ẹ́sì. Kí wá ní orúkọ wọn ní èdè Yorùbá? Báwo la ti ń pe àwọn ẹranko inú omi ní èdè Yorùbá? Bákan náà, ó ní orúkọ ẹranko kan tí a máa ń lérò pé òun ni, ṣùgbọ́n tí kì í ṣe òun. Púpọ̀ nínú wa ló lérò wípé hippopotamus ni erinmilókun. Èyí ló fà á tí wọ́n fi máa ń pa òwe wípé wọ́n ní erin dé, oní erinmilókun ni. Èwo ló ṣe é pa jù sápò nínú wọn? Ìtumọ̀ òwe yìí ni wípé bóyá èèyàn fẹ́ ṣàlàyé nǹkan tí ó tóbi, ṣùgbọ́n kò tóbi tó bí àwọn èèyàn ti lérò wípé ó tóbi. Wọ́n á sọ pé erin ni kí ni wọ́n ní, rárá kì í ṣe erin. Erinmilókun ni àtẹrinmilókun, èwo ló ṣe é pa jù sápò nínú wọn? Wọ́n lérò wípé hippopotamus ni erinmilókun. Èyí ló jẹ́ kí wọ́n lo hippopotamus sínú òwe yìí. Ṣùgbọ́n ẹja wéèlì ni à ń pè ní erinmilókun. Kí ló dé tó fi jẹ́ pé ẹja wéèlì ni erinmilókun? Nínú àwọn ẹranko tó tóbi jù lágbàáyé, mẹ́ta àkọ́kọ́ òun ni ẹja wéèlì, erin àti erinmilókun. Ìyẹn whale, elephant àti hippopotamus. Ẹja wéèlì ni ẹja àkọ́kọ́ tí ó tóbi jù lágbàáyé nínú àwọn ẹranko. Ṣùgbọ́n nítorí pé inú omi ló ń gbé, erin jẹ́ ẹranko kejì tí ó tóbi jù lágbàáyé. Nígbà tí erin ti jẹ́ ẹranko tó tóbi jù lágbàáyé, tí ẹja wéèlì sì tóbi ju erin lọ tí òun ń gbé nínú omi, èyí ló fà á tí ẹja wéèlì fi ń jẹ́ erinmilókun. Erin nínú òkun, ẹlòmíì máa pè ní erin òkun, ṣùgbọ́n erinmilókun òun ni ẹja wéèlì. Hippopotamus wá ńkọ́? Òun dàbí erin, òun náà sì wà nínú omi. Ìmàdò ni orúkọ hippopotamus. Bí àwọn Yorùbá ti wá ń pa òwe wípé wọ́n ní erin dé, oní erinmilókun ni. Èyí kò túmọ̀ sí wípé òwe yìí ò lálàáfíà, nítorí wípé àti erin àti erinmilókun àti ìmàdò, kò sí èyí tó ṣe é pa jù sápò nínú mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ jẹ́ kí á dárúkọ àwọn ẹranko wọ̀nyí lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹja wéèlì òun ni à ń pè ní erinmilókun gẹ́gẹ́ bí mo ti sọ. Whale, erinmilókun. Hippopotamus, ìmàdò. Shark, àkúrákudà. Alligator, àléègbá. Crocodile, ọ̀ọ̀nì. Crab, àkàn. Toad, ọ̀pọ̀lọ́. Frog, kọ̀ǹkọ̀. Froglet, akèré. Sea lion, kìnìún òkun. Waterbird, ọ̀sìn. Jellyfish, ẹja jelly. Dolphin, ẹja abániṣeré. Lobster, alàkàṣà. Octopus, ẹja ẹlẹ́sẹ̀ mẹ́jọ. Snail, ìgbín. Seahorse, ẹṣin odò. Shell, ìkarahun. Starfish, ẹja oníràwọ̀. Pelican, ẹyẹ ofú. Electric fish, ẹja òjìjí. A ó máa dánu dúró níbí lónìí. Tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú.